ẹ pé ìwo wa tún lè yí o MUSTY Olorin ńlẹ̀ ń wò yìí ọmọ kéèké tí ń kọrin káàkiri gbogbo orin olórin tó bá rí borí Davido yóò kọ borí orin Wizkid yóò kọ bí ti ń jẹ ẹnu rẹ̀ wúyẹ́wúyẹ́ nígbà náà rèé tí Davido ni ẹ̀ ń wo kíní ìlà rẹ̀ lórí Twitter àti Chris Brown official wọ́n bá dé bí àwọn oníkọrin tá à ń kọ kiri ni wọ́n bá repost ẹ̀ ọmọ náà di bó ṣe di gbajúgbajà nù o àtìgbà náà ló ti dàbí ẹni pé iṣẹ́ tán wá mú lọ́kùnkúndùn wọ́n rèé bá open Instagram account ó jẹ́ pé gbogbo orin tí wọ́n bá ti ń play kiri ládùúgbò ni wọ́n máa sẹ́nu wúyẹ́wúyẹ́ sí ọlọ́run lọ́mọ̀ bóyá orin ní ń jí rí ni o ní ń jí mu ni o Yorùbá sì bọ̀ wọ́n ní ká má dẹ́kun ó lè jẹ́ iṣẹ́ tẹ́lẹ̀ yóò ṣe jẹun láyé rẹ̀ nu afáìmọ̀ kọ́ mọ̀ jẹ́ pé òbí rẹ̀ gan-an bóyá bàbá rẹ̀ iṣẹ́ DJ ní í ṣe àbí orin ní ń kọ torí eléyìí ó dàbí ẹni pé kò sí ní tó fẹ́ fàyè rẹ̀ ṣe ju orin lọ o. Bí n ti ń ṣe kiri lórí Instagram mo tó rí àwọn Marvin record tí wọ́n tún repost ọmọ yìí mo ní irú ọmọ wo tún rèé irú àkàndá wò lélẹ̀ nítorí ọlọ́run tí ń jẹnu wúyẹ́wúyẹ́ kiri mo sì rí pé ó dàbí ẹni pé orin lè yọ fi jẹun tiẹ̀ MUSTY Olorin rèé ẹ̀wọ̀n gbádùn rẹ̀.